sọ ọjọ́ ìbí o. ẹ jẹ́ àbájọ ẹ jẹ́ àbáyọ̀ òkú ọdún òkú oríire. Àpáta dé o olùfẹ̀sìn kọ́ o tó ń bẹ lẹ́ni àbòròdé. tọ́ aya rẹ ló rán mi wá o olúayọ̀ olúọmọ olóríire ọkùnrin ọ̀jítọ́ wà lẹ́jọ́ bọnú òjì lórúkọ bẹ́ẹ̀bẹ́ẹ́. aya rẹ ló rán mi wá tó ní kí wọ́n máa dá kékelúké lónìí ọjọ́ ìbí rẹ ó ní àpáta ewì kí n gbẹ́nu dákẹ́ òwúlò dáre. ó sọdún èyí o ó yá o wọ́n máa gbọ́ dídùn ẹnu tèmi. Ayétòrò Èkìtì ní í ṣe lé bàbá tó bí ọlọ́mọ. ìwọ lọmọ olùkọ́ àṣàgbẹ̀sùn ọmọ oníṣọ́ àrógùrò bẹ́lẹ́tì ẹ̀rọ. ó sọdún èyí wàá ṣèmí sí tá a bá rẹ̀yàn tó ní kó mọ̀ pẹ̀láyé àbí tó ní kó mọ̀ sàmọ́dún. ikú ni ó mọ gúnyán poroporo fún wọn jẹ nínú odó àìsàn lá máa jowó ọbẹ̀ tó yẹ kán ṣe sínú ìsáàsùn. àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ ń yánu bó bá ti ń lọ re ó máa bọ̀ ọ́ re ni. ẹja ìjà kó wọlé omi ìjà kó wọlé ẹja òdì méjì kò ní ṣàìdí àwọn ọ̀tá rẹ lọ́wọ́ kó lè ráyè ṣe ti jẹ. Happy birthday to you o and we all wish you long life and prosperity.